Áfíríkà mi innocenti wọ́n jẹ́ robo kò sí pé báwo ni kò sí pé alpha kò sí pé awel ibi tí for that place for state for where ẹ̀fọn go dey control elephant tí ó go dey control elephant tí ó elephant rẹ̀ gbà mí ẹ ká mú àwọn èèyàn bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ó yá náà for that side náà dem dey call pé ẹ̀wọ̀n ìyàyín náà ẹ̀wọ̀n mo ń ṣe ìfẹ́ ni àfisowápọ̀ ẹ̀wọ̀n lọ́fisowápọ̀ lọ́mú yẹn ó ọyẹ má sì mi wọn ní fi ẹ̀wọ̀n sowápọ̀ ó see me I'm just coming back from the state ẹ ṣe normal ọ̀gẹ́ má lọ state o but there is different states American state wa Canada state wa but that state dey débẹ̀ ẹ má sì mi na no go reach that state I don't want to na in that state that ní kọ statement your state ẹ má sì mi ẹ gbà mí ọ parọ́ mọ́ mi ni wọ́n parọ́ mọ́ mi ọlọ́run ló ní kí n náà tó dúró tán baby love dúró tán jẹ́ baby love yẹ máa gba show yẹn lọ kẹ́ máa gba bookings ogun àwọn aláyé tán náà fẹ́ rí mi ogun àwọn everybody wọ́n máa fowó advice mi anybody kò gbowó rẹ̀ n pé kò sí pé gbogbo àwọn show gbigbigbigbi bẹ́ẹ̀ owó mi ó ti high price baby love high price o èèyàn ń dé láti kóòtù tó tún ṣọ̀rẹ́ o èèyàn ń dé látẹ̀wọ̀n kó tún mọ̀ra mọ́ o ẹ sọ fẹ́ níbọ̀dì pé kó bá tiẹ̀ lọ́mọ yóò bá tì mí lọ o ọkẹ́ ìsìn mo ń sọ o ẹ wò mo ti rọ́pò ti pẹ́ o àwọn ọmọ tí bá tiẹ̀ fẹ́ wá tiẹ̀ bá fẹ́ súnmọ́ bò ń sìn ṣé ẹ̀jọ̀ tó ẹ lọ. ẹni kó bá ti wọn lọ o mi ò fọ́ ní wèrè mọ́ mi ò fẹ́ wà lámọ́ o mi ò fọ́ ọmọ líle o máníjà mi ni owó ni mo fẹ́ mi ò fẹ́ yàwó o owó ni mò ń wá o mo ti níyàwó o owó ni mò ń wá o owó ni mò ń wá owó ni mò ń wá o owó ni mò ń wá mo ti níyàwó baby love ẹgbà ṣó ká lọ ṣó ká náwó ṣó. hello ẹ̀yin fáǹsì mi I don come back o baby love máníjà wèrè olórin kò dáa rárá. Baby love sit down jejely kò dáa rárá ṣé skepta ti hail manager rí manager mi ẹ dúró tán o God bless my manager God bless your family ó dúró tán òun nìyẹn o manager mi dúró tán kò ní ta fẹ́rin tẹ́ ń bú manager mi o ṣé kí manager mi kó gbà pé wọ́n jẹjẹ bọ́ọ̀lù fàmí láṣọ ìyá wọn ti mú lẹ́sìn mi kò jáde gbà kan pa mi ó dúró tán màmá mi mọ mi blessing God bless you ìyàwó ọkọ àbíbù náà ni bọ́dá ìṣòdì ẹ̀yin máa ń sìn mí. ọlọ́run ló ní kí n náà tó dúró tán baby love dúró tán jẹ́ baby love yẹ máa gba show yẹn lọ kẹ́ máa gba bookings ogun àwọn aláyé tán náà fẹ́ rí mi ogun àwọn everybody. àmì innocent o ẹ̀yin bá ń sìn mí mọ́kùnrin book show ìka ti dé padà ò kọ́kọ́ ṣe mí o wọ́n nà mí o wọ́n fọwọ́kàn mi o ti rí bàbá ṣe jẹ́ ẹgbẹ́ mo wà òkè ìka fresh wọ́n tọ́jú mi níbi tí mo lọ ni I'm just coming back from the state bọ́ ibẹ̀ yín ò dá o ilé yàtọ̀ sí ilé ọmọ ìyá mi no movement ọmọ ìyá mi ẹgbẹ́ mi ò ló kọ́lé kò sí pé alpha gádùrà wa kò sọ́bù mo ti róbò ti pẹ́ kódà ìpè róbò tó kọjá róbò kan rí kòróbò sà mo ń ra àwọn ìgbà tí mo dé báyìí àwọn òdì wá bá mi lẹ́rù lórí rí mo ti ra wọn ó ti róbò ti pẹ́ ẹ bẹ̀rù ìjọba ìyá ọmọ wọ̀nyí ìjọba lágbára o. Mr. Portable Dr. Sir mo wà láyé mo ẹ̀yin fans mi ò go ní mi and federal government liability I'm just come back from the state I'm the glory ẹ kàn mú after God na government o mo gbé yín lébẹ̀ ni o ẹ̀rọ̀rùn mi ni mo ṣẹ̀wọ̀n pẹ̀lú àìsí mi ni àìsí mi pẹ̀lú fóònù mi iPhone 17 mi mo gbé dénú ilé àjọ ṣẹ̀wọ̀n nínú múlé ni Monday láti Monday di Monday 7 days ẹ̀yin fáǹsì mi mo ṣègbélé ní Ọlọ́run ní kí n má tí kú o èmi ò ní fi ikú lókìkí o ògo lèmi o ògo ń tó lógo o òkìkí máa jí ògo mi ó yá jí ta ló fà pẹ̀rẹ̀ bó fẹ́ràn afẹ́fẹ́ ti fẹ́ ti fura jìyà
ìpínlẹ̀ ọ̀hún lè kìjọ́ kójó pẹ́ díẹ̀ ní ipò tójó bá ti rọ̀ fíù òjò àánú tèmi ti rọ̀ ẹ̀yin fáǹsì mi ẹ̀yin náà ráàánú gbà ó àtàdé ráàánú gbà. má bèrè owó ẹ̀yin fáǹsì mi mọ́nà káyà lọ́dà dé ṣó ti ń lọ o mánéjà mi ẹgbà ṣó lọ o ó ti kó o wọ́n ti fi mí lọ o ẹgbà ṣó lọ meeting and greeting àwọn alaye oríṣiríṣi show clubbing performance carnival owó àwọn oríṣiríṣi kí lẹ fẹ́ ká owó lẹ mà you no get money ká you no get money to do carnival. ẹ̀wọ̀ ọ̀gbẹ́ni mo ti dé ẹ wò mí ẹ wojú mi o wèrè orí mi lọ́ fà o fẹ́mi mi kúrò ẹ̀mí rẹ̀ ó mú wà láyé o. dáadáa ṣe wà mí innocenti kódà mo fresh dé ni àìsí mi ń ké ọjọ́ bùnmi sọnà já mi sí wòwò ọjà gbogbo ẹ̀ lọ́rùn mi. èmi àti àìsí mi àjọṣe wọn ni ìmùdáyìn bá gbà bọ̀dé àìsí mi ò gbà bọ̀dé àti fóònù mi I believe in God my phone and sub èmi àti sọ́ọ̀bù mi fóònù mi àìsí mi àjọṣe wọn dé ni. Zakato Sari and fans me, I go by name Portable Zazu. Make una know first. All the people who I want to show for, why I don't miss their show. Am I new? Wọ́n lọ já mi ni, ọ̀bí tó já mi sí, bọ́ọ̀lù ayọ̀ mi sí. After God na government, any disappointment is a blessing. I go give una another date. Doctor said, CEO, kò ń dáwó padà, wọ́n ti náwó. Ó táwọn ọmọ aláìní ti gbà tó ẹ pé àwọn ìyàwó ti gbà ọmọ ti gbà àti pc ìṣòwò kódà owó yẹn gan ni mo gbé lọ sẹ́wọ̀n mo ṣẹ̀ṣẹ̀ gbé padà ní ìmọ̀nsì mi àti àìsí mi àjọ dẹ́wọ̀n ni gbogbo wọn ti fárí mi ẹ̀ṣá wọn ti fáwérè kó lórí mi so no refund you na another date o mo sì wà láyé o bẹ́ẹ̀ ayẹ pé lákẹ́tì kú ni ṣé wọn máa bèrè owó ẹ̀yin fáǹsì mi mọ́nà káyà another date ṣó ti ń lọ o mánéjà mi ẹgbà ṣó lọ o ó ti kó o wọ́n ti fi mí lọ o ẹgbà ṣó lọ meeting and greeting àwọn alaye. ẹlẹ́dàá mi thank God o mo ti dé o orí adé ti dé o kókó ìgbélé ló la ṣe o ẹ̀yin bá sì máa bá mi dúpọ̀ ẹ̀yin lólùfẹ́ mi God bless mi náà ẹni pé mo flash dé ní ìgbélé ni mo la ṣe o ẹ̀nà orí adé ògo lè kú o ẹ̀yin bá sì mi ògo yín kò ní kú owó yín ibi tó ti ń tanná owó yẹn kò ní kú ṣáájà yín ò ní já wọn à ní múná lọ ẹ̀yin máa ń sinmi I swear to God who made me don't die o na who die loss o wọ́n máa ṣe settlement o àwọn tó pa ẹ̀jọ̀ máa jẹun nínú pọ́ọ̀tù o mo nǹkan tí mo sọ àtàwọn ọ̀rẹ́ àtàwọn tó pa ẹ̀ àtàwọn èèyàn they can even shop in the pot. If we scatter the table, even though we turn up the table, scatter the table, go see shop for the table. This is Portable. I still remain myself, Mr. Portable, Dr. Sir. Mo wà láyé, mo ẹ̀wò, ẹ̀yin fans mi ò go ní mi and federal government liability, I'm just come. Zakato Sari, I go by the name Portable Zazu. I'm just coming back from the state. Ẹ̀yin fans mi, God bless you. I've been in all states, American state, London state, United States, Canada state, Russia state, different kind of states. I don't go. I never see God. Alone come out here. Only God I never see. Thank God. Alhamdulillah for everything. Obi do jam see. Olaye mi see. Doctors there. I'm just coming back from the States. I don't want to go to the state again. God, I don't want to die young. Thank God. Ìgbélé ni mo lọ ṣe. If you don't want to go to the state, please, come on. Wọ́n ní kí n come, wọ́n ní èèyàn tó bá lówó lọ́wọ́ ó gbọ́dọ̀ come o, èèyàn tó bá fẹ́ pẹ́ láyé ó gbọ́dọ̀ come. Yeah, I don't want to go. Zakato Sari and fans me. Wetin my eye don see. Two face. Never face am. Wetin I don face me Zazu. I'm just coming back from the state o. Ṣé ẹ rí Fẹlá Aníkúlápó tó tètè kú yẹn mo ṣẹ̀ṣẹ̀ understanding pé ó dàbí pé wàhálà Nàìjíríà wàhálà yìí ló pa wọ́n. Wọ́n gbé these people we
are fighting for their lazy people. See, I want to be fighting for myself. Oh. I want to love myself. Oh. If I want to die for, we are saying the truth for them. Even they cannot say the truth when they hold you. And that's me. Remember, dúró tán fẹ́ jà tán. Fẹ́ dúró tán fáwọn tó dúró fún mi. Mo the right people, know the right people. Ọbẹ̀ ni bá bú mi, àfọlọ́pàá gbé ẹni. Tó bá yín ilé kan náà, àfọlọ́pàá gbé ẹni. Anything báyìí, mo kàn ti mọ àwọn ọlọ́pàá. Lẹ́yìn pé mo ti súnmọ́ ọlọ́pàá. Mo sàfọlọ́pàá mọ́. Ìjẹ̀bí mo sàfọlọ́pàá ló yẹ kẹ́ ẹ máa fọlọ́pàá wá mi. Ayé ó bẹ̀rù ọlọ́pàá ni ó bẹ̀rù ọlọ́pàá. Na màmá ni mọ́mí mi lọ sọ fún mi pé kí n bẹ̀rù ọlọ́pàá. Ìjẹ̀bí mo sàfọlọ́pàá ló yẹ kẹ́ ẹ máa fọlọ́pàá wá mi. Ayé ó bẹ̀rù ọlọ́pàá ni ó bẹ̀rù ọlọ́pàá. Na màmá ni mọ́mí mi lọ sọ fún mi pé kí n bẹ̀rù ọlọ́pàá bá ti sáfọlọ́pàá. Bó ti bá ti ọlọ́pàá kí sáfọlọ́pàá pé kó dà. Ṣé wèrè ọmọ akẹ́wọ́n ní wèrè máa kọ́lọ́ station CEO Dr. Senation wọ́n ní mo gbé yín débẹ̀ o. Mo ṣàyè pé Fẹlá tètè kú bọ́lá ń ṣe bless Fẹlá tó bó ṣe ológo tó bó ṣe bímọ tó bó ṣe gbogbo ẹ̀ tó ẹ pàdánù nítorí òótọ́ tó ń sọ. Ó yá ní ìṣẹ́wọ̀ àwọn tí Fẹlá kú fún un kódà onígbó ló ń pè. Ẹ wo, say the truth but don't die young. I will never die young. I will keep saying the truth but for myself, not for all those lazy people. Lóye boko ni wọ́n màmá jà fúnra mi. Ẹ wo mi jọjà mi sọ wá ní pé mo burú àbí ṣé mo burú? Ẹ gbọ́ ẹni burú mọ̀ ṣé mo burú? Mo ẹ̀jẹ̀ ń bá mi náwó mi ẹ̀jẹ̀ bá ẹ̀yin bá ń sìn mi. Ó yá o, mo ti ká mọ́ owó ni mò ń wá báyìí o. If you make Wahala, oníbàyà máa ṣe, máa pe lọ́yà, máa pọ̀ ọlọ́pàá sí ẹ.